Ó yá. Mo ti yá báyìí. Ẹ rọra o. Ẹ rọra. Díẹ̀ náà ni. Ojú ọkọ ìyàwó pẹ́. Ìyàwó ti kú òyìnbá yìí. Ẹ dúró náà ẹjẹ fi aṣọ bó bí etí. Ẹ má wọrí. Etí ni. Ó yá. Ẹ dákun ẹ tètè yá. Ẹ tètè. Ó yá jáde. Good. Oh good. Ben. Ẹ jọ.